tẹ̀ sọ́dún tó bá tó lè lọ. Ẹ̀yẹ̀ fún ọmọ ẹlẹ́ran agbègbè mọ́ ẹ̀bí. Wọ́n ní pé kí ni olóyè tó ti kúrò lọ sí torí pátá máa ń gbọ́ tẹ́lẹ̀ ní pé Adóolú ní Ifá. Ìgbọ́n tó bá wá sọ pé ibì kan ló ti dìde, ó mì pé bẹ̀yẹn ó ti di ṣọ́ọ̀ṣì. Tó àfihàn ti di ṣọ́ọ̀ṣì Ifá lórí. Lọ́dọọdún, lóṣooṣù, lọ́sọ̀ọ̀sẹ̀, inú mi á dùn láti máa ronú. Nígbà tó bá dẹ̀ gbà láàfin, Ọlọ́run máa fi àṣẹ sí. Ẹni tí ojú bá pọ́n tó wá sáàfin, á fi lójú padà sí. Ó lówó lẹ̀ wá ní bóyá ọmọ ni o, ẹ bá ti débì, Ọlọ́run máa ṣe fún yín. Bàbá wa, ètò náà lọ jù wá. Ọmọ ìbò làwa náà. Ẹ fàyọ̀ padà sílé.